Ẹ káàbọ̀ padà sí orí ẹ̀kọ́ lórí ṣíṣètò èdè Java. Lónìí, a ó máa kẹ́kọ̀ọ́ nípa ẹ̀yà àti oríṣiríṣi ọ̀rọ̀ nínú èdè Java. Ẹ̀yà nínú èdè ṣíṣètò Java pín sí ọ̀nà méjì. Àkọ́kọ́ ni Java Language Specification (JLS), tí ẹlẹ́ẹ̀kejì sì jẹ́ Java Application Programming Interface (JAPI). Ní àfiwé èdè ènìyàn, ká lo èdè Gẹ̀ẹ́sì gẹ́gẹ́ bí àpẹẹrẹ. A lè rí JLS gẹ́gẹ́ bí grammar. JLS ní syntax tí a mọ̀ sí ìrọ́pò, semantics tí a mọ̀ sí ìtumọ̀, àti behavior tí a mọ̀ sí ìhùwàsí nínú èdè Java Programming Language. JLS ń pèsè àlàyé ní pàtó lórí bí àwọn ètò Java ṣe yẹ ní kíkọ àti bí wọ́n ṣe ń hùwà nígbà ṣíṣe. Ní kúkúrú, JLS ní àwọn òfin ìdúró tí wọ́n ti ṣe fún èdè Java. Díẹ̀ nínú àwọn àpẹẹrẹ àwọn òfin wọ̀nyí ni: kọ àkámọ́ ṣíṣí lẹ́yìn for. Òmíràn ni lo àmì àkíyèsí láti sọ di púpọ̀. Ohun mìíràn tí a nílò láti mọ̀ nípa JLS ni pé kò pọ̀ tó JAPI. JLS jẹ́ kékeré ní àfiwé sí JAPI. Lẹ́yìn tí grammar bá ti ní àsọyé nínú èdè Gẹ̀ẹ́sì gẹ́gẹ́ bí àpẹẹrẹ, àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan wà tí a ṣe àgbélẹ̀rọ wọn tí kò sí nínú èdè Gẹ̀ẹ́sì láti tìkọ́ ṣe. Ẹ jẹ́ kí a gbé èrò yìí wọ èdè Java. Ẹgbẹgbẹ̀rún àwọn ọ̀rọ̀ ni wọ́n fi kún èdè Java láti ìgbà dé ìgbà bí version tuntun ṣe ń jáde. A ò nílò láti ṣe àkọsórí àwọn ogunlọ́gọ̀ èròjà wọ̀nyí. Mímọ̀ wọn dàbí fọ́múlà nínú ẹ̀kọ́ ìṣirò. A ó máa mọ àwọn tí a bá ń lò déédéé. Kò sí ohun tó ṣe pàtàkì lọ títí nípa Java API. Ó kàn jẹ́ àkójọpọ̀ àwọn classes àti àwọn èròjà mìíràn tí àwọn programmers bíi tiwa náà kọ. Ohun tí ó jẹ́ kó yàtọ̀ ni pé àwọn programmers wọ̀nyí kópa nínú Java Community Process àti Open JDK Project. Àjọ Java gba àwọn èròjà yìí wọlé gẹ́gẹ́ bí ara àwọn èdè Java fún ìrọ̀rùn kíkọ èdè. Nínú ẹ̀kọ́ wa àkọ́kọ́, lára àwọn nǹkan tí a sọ̀rọ̀ nípa ni class. Láfikún lónìí, ohun mìíràn nípa class ni pé a máa ń ṣẹ̀dá rẹ̀ nígbàkúgbà tí a bá ń kọ ètò Java, bí ó ti wù kí ó kéré tó. Àwọn kíláàsì wọ̀nyí lè fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú èyí tí ó bá API wá. Tí ẹ bá fẹ́ darapọ̀ tàbí mọ̀ nípa àwọn iṣẹ́ Java Community Process àti Open JDK Project, mo ti fi àwọn líǹkì wọn sínú abala àlàyé. Oríṣiríṣi ọ̀rọ̀ nínú èdè Java Programming Language pín sí oríṣi méjì tàbí mẹ́ta. Alákọ̀ọ́kọ́ ni keyword tí a mọ̀ sí kókó ọ̀rọ̀ ní èdè káàrọ̀-o-jíire, àti ẹlẹ́kejì identifier tí ń ṣe ọ̀rọ̀ ìdánimọ̀ ní èdè káàrọ̀-o-jíire. Ìdí tí mo fi sọ pé mẹ́ta ni pé identifier jẹ́ oríṣi méjì tí í ṣe identifier láti ọwọ́ olùkọ́ ètò bí èmi àti ìwọ, àti identifier láti inú API. Keyword ní ìtumọ̀ tí ó jẹ́ tirẹ̀ nìkan nínú èdè Java. Kò kì í yí padà láti ètò kan dé ètò mìíràn. Keyword jẹ́ ti Java Language Specification. Àpẹẹrẹ keyword ni if, do, else, for, why àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú ìwádìí mi, a ní keyword 68. Nínú èyí tí 51 jẹ́ lílò ní àkókò tí à ń kó ìmọ̀ yìí jọ. Identifier ni orúkọ tí a fún nǹkan tí ó lè jẹ́ class, method, variable tàbí lébẹ́lì tí a ń lò fún ìdánimọ̀. Lòdì sí ohun tí a sọ nípa keyword, ìtumọ̀ identifier lè yàtọ̀ láti ètò kan dé ètò mìíràn. Oríṣi identifier méjì ló wà. Àkọ́kọ́ ni identifier tí programmer kọ̀ọ̀kan ṣẹ̀dá fún ara wọn. Ẹ jẹ́ ká lo àkàwé wọ̀nyí.
Programmer kan ṣẹ̀dá orúkọ tí ó pè ní order láti ṣiṣẹ́ fún bí àwọn olùbárà ṣe ń ra ọjà lórí ayélujára. Programmer mìíràn náà ṣẹ̀dá orúkọ kan náà tí í ṣe order láti ṣiṣẹ́ fún ààtò nínú ètò ìṣàkóso bí iṣẹ́ ṣe ń lọ. Kò lè sí ìdàrúdàpọ̀ nínú àwọn ọ̀rọ̀ kan náà yìí tí ó ṣiṣẹ́ fún ètò ọ̀tọ̀ọ̀tọ̀. Oríṣi identifier kejì ni identifier láti inú Java API. Níbi tí ojúmọ́ dé lónìí, ó ti ń lọ bí 40,000. API máa ń jáde pẹ̀lú version Java tuntun. Díẹ̀ nínú wọn ni string, integer, JWindow, JButton, JTextField àti file. Programmer lè ṣàtúndá identifier tí ó ti wà nínú JAPI sí ìtumọ̀ mìíràn, ṣùgbọ́n èyí lè má dára tó nítorí ó lè fa ìdàrúdàpọ̀ fún àwọn programmers mìíràn tí ó lè fẹ́ lo ètò tí ẹlòmíràn ti kọ tẹ́lẹ̀. Nínú ẹ̀kọ́ wa tó kàn, a ó bẹ̀rẹ̀ sí ní kọ kóòdù Java. Ẹ̀yin ṣáà ti fi àwọn èlò tó yẹ sórí ẹ̀rọ ayárabíàṣá yín, ìyẹn fóònù tàbí kọ̀ǹpútà. Ẹ wo abala àlàyé fún àwọn líǹkì sí fídíò ìtọ́nisọ́nà ní ṣísẹ̀ntẹ̀lé lórí bí a ó ṣe fi àwọn èlò tó ṣe kókó sí orí ẹ̀rọ ayárabíàṣá wa. Tí ẹ bá rí ohun tí kò yé yín dáadáa tàbí ẹ ní ìbéèrè, ẹ fi ìbéèrè yín ṣọwọ́ sínú abala ìsọ̀rọ̀ nígbètì. Títí a ó fi pàdé lọ́sẹ̀ tó ń bọ̀. Orúkọ mi ni Adéfàyè Ayọ̀dèjì.